ẹ bá ń pè wọ́n wọlé. Gbogbo ilé àtàwọn onímọ̀ wà nínú gbogbo ọmọ àbọ̀. Ẹjọ́ gbogbo ilé wa o, gbogbo èyí sábà mọ̀ pé ń lọ sọ́dọ̀ Ọ̀ṣun, ẹ wọlé. Ẹgbẹ́ nù mọ́ wá kan. Ẹgbẹ́ nù wọ́n wá kan. Táwọn bíi méjì ọ̀sán kiri. Ìkẹta tó ní bẹ́ǹkì kan kọ́ tágbèké ní ìsí. Gbàmọ̀ afẹ́ mú tẹlòmíì tó ní sùn. Gbogbo ilé wọlé. Ẹ bá ń pàwọ́ sórí tolóko. Gbogbo ilé wọlé wá o. Ìyá Afá pé wọlé po ká lò lọ́pọ̀ nídìí èṣù. Ẹ wọlé o. Ọyá ẹ má kúnta tó fẹ́ lọ Ọ̀ṣun kó wọlé wá o. Ẹ má kúnta tó ń lọ Ọ̀ṣun kó wọlé wá o. Ẹni ẹ má kúnta tí ń lọ Ọ̀ṣun kó wọlé o. Torí nígbà tẹ́lẹ̀ kan wà mọ́ pé ìgbọ́ ìmọ̀gbà náà ló jẹ́ ìfẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún kálukú. Ẹ bá mọ̀ pé òun lọ Ọ̀ṣun kó wọlé wá oore yèyé. Oore yèyé. Oore yèyé Ọ̀ṣun. Ẹ bá lọ Ọ̀ṣun kó wọlé wá o. Ẹ tó bá mọ̀ pé òun lọ sódò Ọ̀ṣun kó wọlé sí wa níhìn o. Gbogbo wọn ni wọ́n ń lọ o. Ẹ jẹ́ ẹ bá mi wọlé wá o, ẹ bá mi wọlé wá o, ẹ bá mi wọlé wá o. Ẹ bá wọlé wá o. Ṣé kò séèyàn ń ta mọ́ tí ń lọ Ọ̀ṣun? Wọ́n máa bọ̀ o. Wọ́n máa bọ̀ o. Wọ́n máa bọ̀ o. Ò ní wọlé. Kí ló yọjú yọmú bẹ́ẹ̀ sí? Ẹ wọlé ẹ kú òní òrùn. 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 Tó bá ti ní nǹkan lọ, ajọ́ lọ Àbújá ni. Ẹ wọlé ẹ kú òní òrùn, kú òní òrùn bàbá o. Ẹ wọlé ẹ kú òní òrùn. Àtẹ̀yìn náà gbé wa lọ àti àwa náà tí ajọ́ lọ tá ń lọ gbare ire ni a mú wálé o. Gbogbo wa tá ń lọ dúpẹ́ oore àná tá tún lọ dúpẹ́ oore ìsín á tún gba oore tuntun wọlé wá o. Mo kóre yèyé o. Mo kóre yèyé o. Mo kóre yèyé o. Oore yèyé Ọ̀ṣun Aláwòye o. Orí o ọ̀tá o, orí o àgbá o. Mọ̀ fóògùn. Ifá ní omi pakítí omi bọ́lẹ̀ lórí. Ọ̀nà pakítí ọ̀nà bómi lórí. Ìpàdé omi òun ọ̀nà wá péra wọn sẹ́gbẹ́rin. Adéfọ́ yigiyigi tí sọta inú omi. Ǹjẹ́ àwa ti dò yigiyigi àwọn òkú mọ́? Àwa dò yigiyigi ọ̀tá omi. Nísò yigiyigi ọ̀tá omi o. Yigiyigi ọ̀tá omi. Àwa ti dò yigiyigi àwa òkú mọ́. Yigiyigi ọ̀tá omi. Ikú ò ní jí tẹnìkọ̀ọ̀kan wa pa. Àìsàn ò ní tẹnìkankan wa. Torí ọpẹ́ wa pọ̀. Nítorí pé a wà láyé, a sì wà láàyè, a sì wà lálàáfíà. Òun ló fún wa lóore ọ̀fẹ́ tòní o. Mo wá fẹ́ kí oníkálukú wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o. Ọ̀ṣun ti kìlọ̀ ọ́lẹ̀ fún wa o. Ọ̀ṣun ti fòun lẹ̀ fún wa o. Àìgbọràn kọ́mọ̀wulẹ̀ lọ Ọ̀ṣun.
ẹni tí ó bá ní etí àìgbọràn kọ́mọ wulẹ̀ lọ sí Ọ̀ṣun. Èmi ń lọ sọ́ọ̀ṣun lọ́gbáre, èmi ń lọ sọ́ọ̀ṣun lọ́gbáre. Ire ni gbogbo wa gbà wálé. Ẹnu ọpẹ́ wa tá à ń dúkùú nìkan. Àdẹ̀ni dúpẹ́ ìbànújẹ́ o. Omi ò ní kọjú ìjà sí wa o. Ṣé ẹ mọ̀ pé àìgbọràn máa ń ṣekú pa wọ́n o? Ṣùgbọ́n téèyàn bá ti gbọ́ràn tó dẹ̀ gbọ́ ìtọ́ni, aburú kan ò ní ṣe, ìjàmbá ò ní ṣe wá. A lọ láyọ̀, a bọ̀ láyọ̀. Ifá ní apàrà ńlá ń bàbá àṣìṣe adífá fún Adé tí í ṣe yèyé onírò níbi tó sọ làwọn ọmọ tòun lọ. Adé ló ní káwọ̀ òde, ọ̀bọ̀bọ̀ ló ní káwọ̀ padà bọ̀ láti ìrìn àjò. Èèwọ̀ òrìṣà ayẹkẹyẹ kì í fòkó forí sọgi. Bí iná bá fọ́ dọwọ́ ẹni tí ń fẹ́ náà bó rọ̀ràn mọ́ dọwọ́ Elédùmarè adáfárìnà ká tí ń sawó lọ lúmògo. Wọ́n láyé ọ̀yàn wọn lérò orin fáyín tó bá ṣe bí ti gbogbo wa ni. Ifá láyé ò ní yá wa. Ifá ní ràbúrúkú ò ní rìn wá. Ifá ní ẹni áyán báyán ní kú sọ sínú igbó. Ẹni ìràbárìn ní kú sọ sálùjù ọ̀dàn. Àwọ̀ wà á lọ re, àwọ̀ wà á bọ̀ re. Torí bọ́ọ̀rùn bá yọ láàárọ̀ níwọ̀n ràn lé baba rẹ ní darí sí. Ogun àwọlé àìjáde ò ní jẹ́ tàwa. Àwọn àwọlé àjáde ayọ̀. Àwọn òtò jáde láyọ̀ àtò wọlé láyọ̀. Aburú ò ní ṣe wá o. Ọ̀tún yóò sọ̀rọ̀ owó, yóò sọ̀rọ̀ ọlá, yóò sọ̀rọ̀ ọlà fún wa o. Omi ó gbè wá o. Ẹ jọ̀ọ́ o. Wọ́n ní tá a bá dé ojúbọ lónìí. Wọ́n nígbà tí èmi kọ́ o, Ọlọ́run ni o. Tá a bá fọlọ́run ṣáájú báyìí. Ìtọ́ni tí wọ́n fún wa tá a bá ṣe tán. Oníkálukú ó sàmọ̀ wúre ni. Ó lóun ti kàgbó kalẹ̀ tó ti kí. Oníkálukú ó ní tẹ̀yẹ̀ bá mú àtẹ́lẹwọ́ tó bá ra orí báyìí. Olórí rẹ̀ sì ti sọrí. Ó ní gbogbo ìbéèrè kálukú sì ti ṣẹ. Wọ́n ní ká mọ̀ sí wí o. Àní sì wí o. Àní sì sọ o. Ìpípàrẹ ọ̀báká wọ́n jẹ́jẹ́ rẹ̀. Ní sàmọ̀ ẹ̀dọ́ ni gbogbo tí mò ń wí tí Ọlọ́run bá ti ṣe fún mi látara rẹ̀. Ṣé mọ̀ pé à ń tara àwọn màláíkà wá sin Ọlọ́run ọba ni. Ó Jésù ń tara Jésù sin Ọlọ́run ọba ni. Alánàbí ń tara ànábì sin Ọlọ́run ọba ni. Àwọn onífá ń tara Ifá wá sin Ọlọ́run ọba ni o. Ifá ni tó ní lè ṣe mọ́sọ́. Ìmọ̀ ọjọ́ ni ìmọ̀ ọyọ̀. Àbí lẹ́yìn ijó ohun gbogbo la tó lè fi ṣèdúpẹ́. Ijó mo ní wọ́n mọ̀ ọjọ́. Ẹrù oúnjẹ oríṣiríṣi mò ń rù lọ. Nítorí pé mo fẹ́ fi fọhùn ọpẹ́. Ẹnu ọpẹ́ kálukú wo nìkan. Tá a bá ti wá dé odò Ọ̀ṣun. Wọ́n ní ká mọ̀ pa àbẹ̀lú mi àmọ́ rè wẹ̀ o. Torí pé ìgbọràn ó sàn jẹbọ rúru lọ. Káwá dédé ẹbí torí ọmọ wa ta ló fẹ́ pàṣẹ fún mi ta ló fẹ́ sọ pé mọ̀ wọ́dù ẹnìkan kan mọ̀ ṣe bẹ́ẹ̀. Ní ti òní tá ń lọ yìí wọ́n ní ká máa fi pọ́kẹ́ẹ̀tì bu omi sókè. Gbogbo ẹni tó bá mọ̀ pé òun fẹ́ wẹ̀ omi rẹ̀ bá wà máa sàn padà lọ ọbẹ̀ ṣùgbọ́n òkè ni kó bù sí tọmọ rè wẹ̀. Ẹ jẹ́ á gbọ́ ìgbọràn. Èmi tí mo lọ ní ìsìn òsì wẹ̀ fún mi lónìí. Tí mo bá gbé àwọn ọmọ wẹ́wẹ́ tí mo máa ń wẹ̀ lọ́dọọdún níwà bomi sókè níwà máa fi wẹ̀ wọ́n. Ẹni bá fọwọ́ omi kan lórí ó ti dàsẹ̀. Orí rẹ̀ ti pẹ̀rọ̀ ó ti jẹ̀rọ̀ orí rẹ̀ sì ti sọrí. Ẹ jẹ́ á nígbàgbọ́ ni o. Ìgbàgbọ́ wa ló ṣe pàtàkì o. Téèyàn bá ń wúre nínú kọ̀rọ̀ yàrá rẹ̀ tó bá ti nígbàgbọ́ sí Ọlọ́run ọba ó di dandan kí ìwúre rẹ̀ ó ṣẹ fún o. Ṣùgbọ́n kò ṣe ta ní èmú mi èèyàn ìgbé ti jẹ́ orí fúnra mi mọ́ wá kò rí bẹ́ẹ̀ o. Tó o bá ti mọ̀ pé ò lè gbọ́ràn mọ́ wulẹ̀ lọ. Mọ́ wulẹ̀ lọ. Níjọ́ tá a ti ń fàwọ̀ èbó jẹun kò fọ́mọ́ wa lọ́wọ́ rí kò dẹ̀ ní fọ́mọ́ wa lọ́wọ́ táyé ó fi tán. Àwọn àrọ́mọdọ́mọ wa kò ní fọ́mọ́ wọn lọ́wọ́. Ìran kẹrin lèmi dé yìí o. Nínú àwọn tó bí èmi àti ìyá ìyá àti bàbá bàbá àti bàbá bàbá wọn ò sì níbi méjì tí wọ́n forí wọn sọ. Ó ń kálukú kọ́ gbọ́ràn o. Omi ò ṣe é fojú di o. Omi ò ṣe é fojú di o. Omi ò ṣe é fojú di o. Omi ayé ò ní gbé wa lọ. Omi ayé ò ní gbé wa lọ. Bá ṣe wá máa tọ̀nà lọ báyìí á rìnà yè. Ìjàmbá ò ní ṣe wá. Àní jáàmù. Ilé ìṣù èèyàn ò ní kọlù wá. Àwọn ò ní láti ta àbọn. Àní láti pa. Àní bọ́wọ́ òdì. Á lọ láyọ̀ á bọ̀ láyọ̀ o. Gbogbo aboyún owó òbí wẹ́rẹ́ ni. Gbogbo àwọn àgbọn wọn tọwọ́ àlàbòsàn ni. Gbogbo oore tí kálukú ń fẹ́. Olódùmarè sì mọ́ o. Èwo làwa mọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ti yí Ọlọ́run ọba gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe. Gbogbo ní ọ̀rọ̀ kálukú kù sí yọ́ yanjú ẹ̀.
omi lásán yóò yanjú ẹ̀ torí pé kò sí nǹkan kan tó ṣe é fojú di omi làbùwẹ̀ omi làbùmú omi ò omi ò omi ò omi làbùwẹ̀ o omi làbùmú ẹ jẹ́ á gbọ́ràn kẹ́sì jẹ́ ká tẹ̀lé ìtọ́ni o àní ṣìrìn o àní sòde já o omi ayé ò ní gbé a lọ o èṣù burúkú ò ní ṣe wá o èṣù ọ̀run ò ní ṣe wá o á lọ láyọ̀ á bọ̀ láyọ̀ o gbogbo wa ilé á lọ dúpẹ́ lámọ̀dé gbogbo nǹkan ẹyí rétò ìjìká tí kálukú fi sẹ́nu wípé mò ń lọ sọ́ọ̀sùn mọ̀ lọ gbáre mọ̀ ń lọ sọ́ọ̀sùn lọ gbáre gbogbo náà ní ètò wa lọ́wọ́ ohun tá a ti gbà kò ní bọ́ lọ́wọ́ wa o ìdí ọ̀rọ̀ rèé o àbọ̀rọ̀ àbọ̀yè. àbọ̀ ẹni pé àmúbọ̀ la ò ní dé bá o àánú ọ̀nà ẹni pé àmúbọ̀ la ò ní dé bá o. Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ o ló yà á yùn àwẹ̀dẹ̀ tán kó tó wẹ̀ mọ́ àrọ̀ gidigba lálẹ́ odò iye mi ẹ̀wù jì alágbó lódò alágbálúgbó omi ńlá bùwẹ̀ omi ńlá bùmú a kì í bómi ṣọ̀tá ẹ̀wùdí o ọdún ti dé o bójúbòde ọdún ti kò ọdún ti jọ àti dé o àwa wúre àwa ọmọ rẹ̀ dé dákúndábọ̀ kó wá gbére àwa ọ̀tá o ẹ̀rí o àgbá o. Omi o, oreye ye Ọ̀ṣun. Ara ẹwà bá wà
Ìpìlẹ̀ ọ̀rọ̀ nírètí lè kejì
tán adé afẹ́ ni olúbí nísàlẹ̀ mọ́ ọbọ̀ ọ̀sán yìí ẹni olúbí ni wá ìráhùn ajé. àríra oko ọ̀sẹ̀ mọ́mọ́ jẹ́ àráhùn àríra oko. ẹni olúbí ni wá ìráhùn aya ìráhùn ọmọ. àríra oko ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ àráhùn àríra oko. ẹni olúbí ni wá ìráhùn rẹ gbogbo. àríra oko ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ àráhùn àríra oko. Olódùmarè ìbà rẹ o. ìbáṣẹ. ọkọ́dá ayé àṣẹdọ́run ìbáṣẹ ìbáṣẹ. bàbá mi Èjìkẹ́yẹ àkànó mojúbà rẹ o. ìbáṣẹ. Ọ̀ṣun tóyìnbó mojúbà rẹ o. ìbáṣẹ. ẹ̀yin lẹ́tẹ̀lẹ̀ ń bí tẹ̀sẹ̀ lù síbí o. ẹ̀yin lẹ́fọ̀nà lẹ̀ tá à ń tọ̀ o. gbogbo tá a bá ti ń ṣe ẹjọ́ ọmọ tùbà o. àṣẹ Olódùmarè. mo súnmọ́ lóde ọ̀pọ̀ ìyá mi mojúbà rẹ o. ó ṣe o. ìyá aláṣekù o. ìbínú ọmọ àtẹ̀jẹ́ mojúbà rẹ o. Ọ̀ṣun lànà mojúbà rẹ o. ilé tí mojúbà rẹ o. ọlá afá mojúbà rẹ o. àtìrandíran tiwa ní máa ń torí olórí ṣe o. májòrí tiwa náà. àṣẹ. ìdá tiwa náà gbàgbọ́. jẹ́ ara jẹjẹ jẹ́ ara jẹjẹ. ajé ilé olókun ajé ilé ọlọ́sà wọ́n á dà lé wa lọ́wọ́. gbogbo àwọn ọmọ wa kí wọ́n máa lọ Amẹ́ríkà bí àwa yóò ṣàká máa lọ London bí ẹ ń lọ. gbogbo tá a fẹ́ láyé tá a fẹ́ fowó ṣe mọ́jì ara nǹkan kan. ilé ẹgbẹ́ wa bá ti ń náwó mọ́jì àná pọ̀jù. oníkáwá jọ sínú igbó oníwọ̀lọ̀ sọ̀gbẹ́ dìgboro. ó sì ra àgbẹ̀ ọ̀wá sínú igbó wá lọ filé ẹnì kọ̀ọ̀kan wá ṣe bùsùn. wá lọ mọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá ṣe bùsùn. báyà nítorí alárèkọjá ni báyà nítorí àwọn tó ṣe pé wọn ó tiẹ̀ pọ́n wá ni àmọ́ kókó ṣùgbọ́n Ọlọ́run nìkan ó ti yé a sì ṣe bẹ́ẹ̀ ṣe wí ààyè tó kù sílẹ̀ o ààyè ikú ẹ méjì òkú sílẹ̀ ààyè àìsàn ẹ méjì òkú sílẹ̀ gbogbo ẹni jẹ gbèsè ẹjẹ àrísàn gbogbo ẹni tí ń wá kí òun ó láṣeyọrí ẹjọ́ láṣeyọrí gbogbo ẹni tó ṣe wípé ìbáròwò ni ìbá débi ìdí ọ̀sán yìí Olódùmarè ajé oníre ògùngún nìsọ lọ fi ilé kálukú ṣe bọ owó ọkàn ìlọrọ wa owó ọkàn ìlọrọ wa yàrá jẹjẹ o yàrá jẹ mu o yàrá jẹ náà o yàrá jẹ lò o ẹ bá ń wáyà adé o èmi rè é. Akú àdúrà ẹ̀mí wọ ìyá ọba ibi yóò ti yà ajé wá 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 ajé wá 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 ṣebí wọ níyà ọba ajé wá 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 o ṣebí wọ níyà ọba ibi yóò ti yà ajé wá wá wá. ẹran ọ̀gẹ̀dẹ̀ lọ́jẹ́ tó fi yálé ẹni o ọwọ́ kárọ̀ ọdẹ gbogbo wa ní. àṣẹ wà kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. lọ́jẹ́ tó fi jókòó sílé ẹni o kọ́ wá filé ẹnìkọ̀ọ̀kan wá ṣe bùsùn. ọmọ tá àti ìbí kò gbọ́dọ̀ ráhùn. àwọn tá àti ìbí wọn ò gbọ́dọ̀ ráhùn. àṣẹ wà kó rí bẹ́ẹ̀ kó àwa ṣe àyà bẹ́ẹ̀. ni bàbá ni ò gbọ́dọ̀ ráhùn. àṣẹ wà. oúnjẹ rẹ rèé o ajé ògúngún nísọ onísọ bòbí anamanaye anàgbàlagbà kọ sájìnì jìnì káfọrẹ ti ẹnà wá o káfọ orí ọmú sokùn ni o járí ọmú ṣe dẹ o àti mẹkùn funfun wá o káfọ dábọ kọ bá wa ṣe o àti wọn ẹyin wá o àti wọn gẹ̀dẹ̀ wá o ọdẹ wá o. Ajé wá mi wá o ilé ayé. Ajé wá mi wá o kò síjọ tuntun. Ajé yálé mi ò fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ o. Ajé wá mi wá o ilé ayé. Ajé wá mi wá o mo mà ti ṣe tuntun. Ajé yálé mi ò fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ o. Ajé wá mi wá o. Ìyà tí bàbá wa jẹ nínú ìlú yìí táwọn ìyá wa jẹ gbogbo wa ni káwọ jọrọ bẹ̀rẹ̀. gbogbo ibi tá a ṣe wàhálà wa sí kárèrè jẹ́ ń bẹ̀ ni. ẹ má jẹ́ kẹ́nìkan kan wó ṣòwò àṣẹ ìjẹ́. Bàrísítà ni wọ́n kọrin a ní kì í ṣe gbogbo ẹni tó bá jìyà lórí ọ̀rọ̀ kan ní ṣe é jọrọ ọbẹ̀. a ní gbogbo àwa táwa dúró yàtẹ̀ ní tí ò wá gbogbo bí wàhálà àti àtàṣe sí dáwọ́ jọrọ ọbẹ̀ ní orí olórí ọ̀gbọ́dọ̀ kéré wa jẹ́ ẹni ẹlẹ́ni ọ̀gbọ́dọ̀ jíṣẹ́ wa Ọ̀ṣun oníkì
ajé gbọ́dọ̀ jókòó tí ajé ti dé o kọ́ wá dálé gbogbo wa lọ́wọ́ olókun ọwọ́ bù òkè fún wa ká máa rówó ní ká máa rówó nù. Àkú ọdún ọtí ètí o ọtí ètá o mọ́jà àti mọ́jà tá o. àṣẹ wà. gbogbo ẹni tó ṣe pé ìdùnnú ló fi wá sí ìlú ìlónìí láti wá tọrọ oore kan àbó mi kó sì délé báre. kó sì rìnà kókó. kálukú ó dìbò àdùnnú. kálukú yóò dìbò owó. kálukú yóò dìbò ọlá. dìbò ọlà. ayọ̀ tí a ti ní ẹni sí lábàá. ajé ó ti jókòó dé yìí lé o. ajé ó ti máa ṣiṣẹ́ dé yìí lé o. ẹ mọ̀ ní wọ́wọ́ sí o. àṣẹ wà kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. tí ò ní dín láéláé. àṣẹ Elédùmarè. wọ́n máa là fún wa o. àṣẹ wà. iṣẹ́ kálukú ọmọ mú ìbùkún náà. àtàánú ńlá jáde o. àṣẹ wà. gbogbo ẹ̀yin tá ń bẹ́ nù òdù ọ̀sẹ́ni tí ò lè bọ ajé o bí kálukú bá rí ẹyin tọrọ gẹ̀dẹ̀ kọ́ máa fàjẹ́ jẹ kárò ó lè máa dẹ̀ wá ní o àwa ló yẹ ká pé láti ilé ká tó á máa ru kòkó ajé bọ̀ ṣùgbọ́n bí Olódùmarè ṣe tọ́ wa a ṣe bẹ́ẹ̀ o a ṣe bẹ́ẹ̀ o yá fi sínú rẹ̀. ó ní tó fẹ́ fi ṣe tó fi níbẹ̀ ní ká ṣe o gbogbo ẹ̀yin èkúrò ayé èkúrò ọ̀run gbogbo yín lẹ bá wa ṣe o ẹjọ́ dáa fún gbogbo wa ìrìn àjò tòní ẹjọ́ ṣèṣọ ayọ̀ òòrè fúnni kájú wa ẹ̀rí gbọ́nà mo máa kẹ̀ sí rere bẹ́ẹ̀ ni kọjá fẹ́ ọjọ́ tá a lọ ọbọ ajé nínú ìgbẹ́ àdúrà mi sì gbà bẹ́ẹ̀ ni kọ́ máa jẹ́ fún mi ọmọbìnrin ìṣòpin o wà lọ bọ̀jà báyìí o Aláwòye ìyá tí ń bẹ lé tó jẹ́ ẹ̀tẹ́yìn òdì gbogbo ń tá a bá ní láníyàn dáradára ẹ má jẹ́ kí àníyàn wa ẹ má jẹ́ kọ́ mọ ṣèṣègbèsègbè o kọ́ lọ tààrà ká lè bá àdúrà lélẹ̀ ká lọ tààrà káníyàn wọ́n bá tó lóṣù rẹ̀ lọ́gbà o àdúrà gbogbo wa ní ọgbà o ọ̀rọ̀ wọ́ọ̀ dájọ́ wọ́ọ̀ bá lọ. àpẹ́ lódò sọ̀rọ̀ ọmọ kò ní bú ọ̀la o kò ní bú ọ̀rọ̀ lémi o ọdún dé àṣebà olórí aládé gbogbo àrólé Odùduwà Ọ̀nìrìṣà o. onílé funfun oníwà funfun bàbá mi ẹ kú ọdún àṣeyí ṣàmọ́dún o ọdún àyàgò ọmọ èrò débòde lájẹ fún erí òdìmírègbò èrìn aya rẹ̀ ń fọ kòkónú o. Yí ọkọ òun fẹ́ gbẹ́ràn dé tòun tí mo lórí yanran. Yí ọkọ òun fẹ́ gbẹ́ràn dé tòun tẹ̀jẹ̀ yòró yòró. Ẹ kú ọdún gbogbo ọlọ́ṣun ní ilé Ifẹ̀ pátápátá. Gbogbo wọn náà ní kí ọ, wọ́n ní àṣeyí ṣàmọ́dún o. Ọdún àyàfó ọdọọdún ní pèrè dáṣọ tuntun
lọ́rọ̀dé. ọdún ti pẹ́ o ọdún ti kò ọdún jọ. yèyé dákun kò tú òde. àwa ọmọ rẹ̀ àti dé dákun wá gbìyànjú rẹ̀ wá. yẹ ká wà kó ṣàmọ́dún o. àrùgbá Ọ̀ṣun o. a kú ọdún o. ẹ gbà báyìí. àṣà Yorùbá TV, àṣà Yorùbá TV. ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. òtítọ́ ni kíkọ̀ ní gbọ́ká tó fi di ọmọ gbẹ́gbẹ̀dù ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wájú mọ́kẹ́lẹ́ o ìlú pọ̀ láyé kí Ọbàtálá tó yàn lùgbìn láàyò. àṣà Yorùbá TV egun kakaka ti tajà lẹ́nu. àṣà Yorùbá TV ìkànnì àpèwáwò tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń gbóṣùbà fún tó bá jẹ́ torin tìlù tàṣà ìbílẹ̀ gbígbé lárugẹ ètò lóníranran bí ojú ìlú òfin abala àbáláyé abala sóyẹ kó rí bẹ́ẹ̀ Elédùmarè ló dirí ẹwà fákùkọ wà fún ètò lóníranran tẹ́ ẹ ní níwájú tẹ́ ẹ sì fẹ́ kí gbogbo àgbáyé ọmọ àṣà Yorùbá TV ìníkẹ́ ẹ kàn sí fún ọdún ìbílẹ̀ lóníranran ìgbéyàwó àti onírúurú àṣeyẹ àṣà Yorùbá TV yóò bá yín gbé fáyé rí ẹ lè kàn sí àṣà Yorùbá TV lórí Facebook àṣà Yorùbá TV 2 YouTube wọn àṣà Yorùbá TV bákan náà email address asayorubatv@gmail.com Instagram wọn rèé àṣà_Yorùbá TV bó sì jẹ́ Twitter àṣà Yorùbá TV tẹlifóònù nọ́mbà wọn rèé 070-637-34729 tàbí 070-138-84292 àṣà Yorùbá TV Olódùmarè ló dirí ẹwà fákùkọ. civilization ló jágbá gbogbo
tàdáyébá.